tí ó gbogbo mẹ́rin lọ́mọ ẹjẹ́ kúnlẹ̀ ká kóbìnrin obìnrin ló bí wa káwọ̀ tó dé ní èèyàn ṣùgbọ́n yóò ní kẹjẹ́ ká máa lẹ́wọ̀n ìjà kárí ìbínú ìkẹsàn kẹdákùn ìjẹ́ mẹ́rin lọ́wọ́ yín pàgínú bọ̀ fáwọn ní lára pàkàlà tó ṣe àwọ̀ òkèdèrò pàtí òrùkọ̀ fún awọ alápàmọ́rù àwọn akíjà gómìnà ìwúrẹ́ ẹja pàdùmá nígbàdí àpàlù jẹ́ olùgbogbo tí ìlànà wọn fi ṣẹ́gun ògúrùn tó dúró fún ẹgbẹ́ ọ̀gẹ̀gẹ́ tí ó parí ìtàn nílé ayé tí ó kulẹ̀ ẹ̀tọ̀ ọ̀run ẹ folùgbòǹgbò ẹ wọlé ọ̀run nù ẹ bá nùtá yé mọ agun ọlọ́run àbámọ́ ìwà ìgbọ̀nù abẹ́wòlé ṣe sáǹkù kẹsàkẹ́dàkùn ilé ọ̀run kẹba wòrán náà owó pátákó yẹn lákìsí òfin méjì èèpà òfin méjì èèpà òfin méjì èèpà ọ̀pàtàkùn mọ́bì awolé oníbọn bíwá fún oníbọn máa bọ̀ sún rere ọmọ abọ́ òsàkàn jìgìjìgì àríkìtì ẹ̀fọn òsàkàn tí gbé náà wà bọ̀ náà lé wa gbogbo pátákó yẹn ṣe ìgbà méjà múùsì lóde sàlàyé kẹsàn-án kẹdàkùn ṣètùá kẹta lónìí kẹsàn-án kẹdàkùn kẹdẹkùn fẹ kẹdẹkùn dà ìbọ̀tà ń bọ̀ lónìí kẹtàrí ajé náà lásìwà kẹsàn-án kẹdàkùn kó ń kọ́rọ̀ àwẹ̀ wílé aládọ́ ọ̀run múlẹ̀ kan lè àwọ̀ òkè jèrò alákànní ń bẹ lọ́dọ̀ yín tẹ̀yẹ̀ tútù akára pẹ̀pẹ̀ pẹ̀lú bá fún gbanúmọ̀ lè ojú kọ̀tún àbò fún gbanúmọ̀ lè ojú kòsì adúbá fún ọkọ̀ ọ̀kan lórí wọn lè wọ́n tó jọ àsódì ìsàlàyé wọ́n yẹ gbòòrò wọ́n yẹ gbó ọ̀pá àwọn èèyàn àgbàlá bí ẹsẹ̀ ńtọ̀ wọn kọ́lé jù lórí bẹ́ẹ̀ tó sọ́sẹ́ wọ́n sì lé ayé wọn ogun ayé wọn fọ́ bí igbá ayé wọn lágara bí àwòṣe là ayé wọn fà ya pẹ̀lẹ́gẹ̀dẹ̀pẹ̀lẹ́ bí aṣọ ti ya àwọn àtẹlẹ́dùnmarè ọba lọ Olódùmarè lóbìnrin inú yín kọ́ láwọn ògùn ṣe tiẹ̀ Elédùmarè kéwèé kí lọ́ọ́ fún ọjọ́ tọ̀sùn ìjẹ́ èèyàn bá ń pé nímọ̀ àti ọjọ́ tọ̀sùn ìjẹ́ bá ń pé nímọ̀ bóyá pé bá ń gbóyè tó tọ̀ ṣẹṣẹ yẹn àwọn amá lẹ́mọ láti mọ̀ ọjọ́ tọ̀sùn àwọn agbé nímọ̀ àti ọjọ́ tọ̀sùn lókàlókà tí máa lókà tí ò tọ̀ fẹ́yọ̀ kàwọn pẹ̀tẹ̀ láti mọ̀ ọjọ́ tọ̀sùn àwọn agbé nímọ̀ àti mọ̀ ọjọ́ tọ̀sùn gbòòsù rọ̀pẹ̀ ẹ bá ní kórè yìí bọ́sùn kórè yìí ẹ̀ẹ́dùn ẹ̀rí omi ọ̀tà àgbà kórè yìí ọ̀sùn kẹsìrì fún sọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta nígbà táwa bí lónìí kẹsùn rẹ̀ fún akẹ́sàánú. Òtúnpọ̀ àbọ̀dá wáyé ẹ̀ríkè ọ̀nsẹ̀sẹ̀ tí wọ́n ń kówè nígbà tí wọ́n rí pàbí làwùjọ ìjòrí wo kíládé òfòbí ṣe ẹ̀ríkè ọ̀nsẹ̀sẹ̀ kíládé òfòbí ṣe ẹ̀ríkè ọ̀nsẹ̀kẹ̀ ìgbọ̀nsẹ̀kẹ̀ sàṣẹ̀ ìlíkìláwò ìlíkìláwò ìlíkì awo kérékèré láwọ àjàwọlé awo àjàwọlé láwọ àjàpẹ́rẹ́ awo àjàpẹ́rẹ́ náà ní sẹ́wọ́ àjàdóbì ìbílẹ̀ ẹ̀mísọ́sọ́ pọ̀ ẹ̀rín wèdèwèdè nítorí dọ́kọ̀ abẹ́lé sẹ̀wẹ̀lẹ̀ sẹ́wẹ́ ẹdún afẹ́dọ̀ ẹdún lọ́ọ̀rì ìbọ̀rí olú ẹdún jí ẹdún òbọ̀jú alẹ́ àná ẹdún bọ́rí olú bẹ́ẹ̀ ni òfin adúláfin ìròyìn lórí sọ̀rọ̀ àjùwọ̀n ìròjí ìrò ẹsẹ̀kàsí àwúrọ̀ ìrò sọ̀rọ̀ ayọ̀ bẹ́ẹ̀ ni ògbàrò tẹ́lẹ̀ ńlójóbi ìlópàkà adúláfin ìkìdẹ̀rẹ̀ níjọ́ tí náà rí sọ̀rọ̀ fẹ́ràn kó ìkì ló jẹ́ ọwọ́ ìtẹ́nítẹ́ní owó ẹsẹ̀ ìtẹ́nítẹ́ní ó fọwọ́ bá làtẹ́tẹ́tẹ́ alákẹ̀rírí alákẹ̀bẹ́bẹ́ nílé ọlọ́fin awarawo ló ní aríkì ẹ̀dú sọ́wọ́ rẹ̀ ló gbòbí rẹ̀ ò sọ́wọ́ dẹ́rẹ̀ òbí náà rí ọwọ́ bàbá ìwé àwọlé àwòdé ogun ìwà ogun oko ìrédé báyìí bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni eré dé ìdí lọ báyìí bẹ́ẹ̀ ni àsọdún ayọ̀ ṣàgbọ́gbọ́n wa bẹ́ẹ̀ ni. Yo, yeah. Kọ́ ṣàánú ọ̀pọ̀lọpọ̀ kí ilé mi má jẹ́ sí lọ ọ̀rọ̀ kọ́ pé ọkùnrin ìjọba ọ̀sùn ọjọ́ tó ń kọ́ sí ìlú ìlú ìtàkùn kọ́ ṣàánú ọ̀pọ̀lọpọ̀ kọ́ pé ìlú ara ìyá mi abáwọn pé nímọ̀ àfihàn jẹ́tọ̀sún níyẹn ní lọ́dọ̀ tọ̀sún sí ilé wọn máa lé mọ́ àfihàn jẹ́tọ̀sún abáwọn pé nímọ̀ àfihàn jẹ́tọ̀sún lóka tó tọ̀sún sí ọkàn wa pọ̀pọ̀ sáàrò àfìmọ̀jẹ́tọ̀sún abáwọn pé nímọ̀ àfìmọ̀jẹ́tọ̀sún yóò kó sun rere fún abúlé báyò ọdún kan báyìí kó sí ọdún kí o sí lọ́pọ̀lọpọ̀ ọdún fún mi ní o àwọn ọ̀rẹ́ tájọ wà àtàwọn èbó tó wà náà kí ẹni wógún o ẹ máa lè wá ogun káà sí ọkọ máa rí bẹ́ẹ̀ ká dún àwọn ọgbà o ká má ṣàtìtì o ọ̀rẹ́ ọkọ̀ sànú o orí yèyé ọ̀sọ̀kọ́dá kan fìdí lákùn gbọ́ pátápátá báyìí kan sànú wa o kájọ àgbà o aṣọ ọdún nìkan sẹ̀mí o obìnrin rẹ̀ wá sí dáa báyìí bá ṣe àwẹ̀ báyìí o àṣì dáa báyìí o lọ́kùsí ni ewé o.
Can you see me do for? Go for. Go for. This is fire. So go. Ega. Segun. Àwọn aṣẹ́gun náà níbẹ̀. Àwọn aṣẹ́gun náà níbẹ̀. Àwọn aṣẹ́gun náà níbẹ̀. Ká fi ọkàn balẹ̀ bẹ́ẹ̀ ni. Lílọ dédé. Lílọ dédé. Bẹ́ẹ̀ ni. Àwọn ọ̀tá ilé ọ̀tá òde agbọ̀dọ̀ ti dá àfàìmọ́ lókè ọ̀tá mẹ́rin tá àwọn ọlọ́pàá bá ṣẹ́gun wọn o àwọn ọmọ ọmọdé wọn kò fẹ́ mi kọ́ wá jẹ́ ká lówó lò kọ́dọ̀ wọn gbà ẹ̀dá kò gbogbo pátápátá àti ìyàwó mi àti àwọn ọ̀rẹ́ pátápátá wọn ọgbà pátápátá báyìí ká dún àwọn gbà òkú ká sọ̀pọ̀lọpọ̀ ọdún àtọ́jọ́ ìlú kó dé kó fi wọ́n lé ọdún àwọn gbà ọ̀dá kò ní. Ọmọ náà ní. Sẹ́pẹ̀. Ó bá mi sẹ́pẹ̀ sípè. Èṣù oró èṣù. Ẹ̀wọ́ ọ̀gá àlàáfíà. Káfíń ọkàn balẹ̀ kò sí fíàfíà àtàbúrò. Níbẹ̀ ló pọ̀ bí. Okay, this is good. So good. Accept my prayer. Okay. Àwọn aṣẹ́gun náà níbẹ̀. Àwọn aṣẹ́gun náà níbẹ̀ sọ good. Ká má gbé gbé mọ́ni. Ká má gbé mọ́ bẹ́ẹ̀ ni ká má gbé mọ́ni. Ní bẹ́ẹ̀ ni. Gbogbo àtàjò kọ̀ọ̀kan tá gbogbo báyìí ká sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyò ṣe gbogbo ayọ̀. Àlàáfíà ká fọkàn balẹ̀ kò sí kókò sánú fún gbogbo wa o ní kò sí àdúgbò ẹ̀ o wọ́n sì Ṣàngó àdúgbò ẹ̀ o.